ọlọ́jọ́ ìbí òní o mo ní kórè jẹun pẹ́ láyé mo ní kó dàgbà kó dògbò nínú owó nínú ọlá nínú àlàáfíà ara bólúwa ti fẹ́ o mo ní kágbéra kí wọ́n lọ lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan èmùrè wá nílẹ̀ o èmùrè nílẹ̀ àwọn bàbá rẹ̀ ìwọ lọmọ wá ọmọ ẹkùn ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ elémùrè àwòrán ọ̀rà elémùrè ìjà parí uṣu èyí jòmùlòlò òde rẹ̀ àárín èso nìkan mú akélémùrè mi á jẹ́ ẹ̀yin lọmọ ìsórí ìta ìgìrì òkè èmùrè ìjà lókè àfisùsù lóore mo tó ṣọ̀pọ̀ ọdún nínú owó nínú ọlá nínú àlàáfíà ara bólúwa ti fẹ́ o mo kó bóbìnrin kò ní kú ọbọ̀kùnrin ò ní irun ìṣọ̀m àjìnà fún ọjọ́ ìrì lọ́mọbìnrin ń jẹ́ lábọ̀ ọjà mo ní kọ́ ọpẹ́ bí ewé apẹ́ kọ́ dára lẹ́wà bí ọ̀ṣun adimọkùngo bí ewé ń kí gbogbo owó parapọ̀ bọ̀ gbèrú àgbàdókè owó ìwọ̀n nílé ajé owó ní wọn iyọ̀ ìwọ̀n nílé olóògùn ayọ̀ rẹ ò ní di ìbàjẹ́ ìsàn kì í sàn ní kọ́lọ́hún bá mímọ́ ya oníwèrè happy birthday to you bolo happy birthday ṣọjọ́ bí o ní I wish you long life and prosperity o. Happy birthday. Thank you. Hey, orí mi dẹ̀ dìde. Ṣé baby, mo really appreciate.